káàbọ̀ padà yín ará ilé nígbà tí mo lọ lẹ́ẹ̀kan mo sọ fún yín pé mo fẹ́ fi aṣọ àsìkò hàn yín tọmọdé ń wọ̀ tágbàlagbà ń wọ̀ tọmọ pupa ń wọ̀ tí ọmọ dúdú ń wọ̀ aṣọ àsìkò tá à ń pè ní off shoulder nígbà yẹn a máa wá ní top ìgbà míì a máa wá ní gown ìgbà míì kẹ̀dẹ̀rẹ̀ a máa wá ní jumpsuit lóríṣiríṣi bẹ́ẹ̀ náà làwọn èèyàn ń wọ̀ báyìí sí nítorí pé ó ṣe kókó ṣe pàtàkì fóbìnrin gan láti ẹ̀tì ní bí ò jẹ́ ẹyọ̀kan àbí méjì lọ nítorí pé ó wà sexy tẹ́ bá rí àwọn èèyàn tó wọ off shoulder báyìí ẹ máa mọ̀ pé ó lágbára ni àgàgà tó bá tún wá jẹ́ pé ọmọ dúdú tó jẹ́ pé dúdú ẹ̀ dán dáadáa báyìí ẹ máa nífẹ̀ẹ́ tó bá dẹ̀jọ́ ọmọ pupa tí pupa ẹ̀ tàn dáadáa tó dẹ̀ tún dán mọ́ránmọ́rán ẹ máa nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí pé ó máa wà sexy mo máa fi àwọn àwòrán kan hàn wá báyìí sìn lórí àwọn oríṣiríṣi style off shoulder tó wà níbo ní ká ti bẹ̀rẹ̀ báyìí tẹ́ bá wo àwòrán yìí ẹ rí i pé top lélẹ́yìí material tó dẹ̀ fi rán material tó nípọn dáadáa ni eléyìí ẹ lè wọ̀ sórí ṣòkòtò ẹ lè wọ̀ sórí pencil skirt kẹ wá ṣe kíni fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá fẹ́ wọ̀ sórí pencil skirt àwọn tí àwọn lè tuck in wọ́n wá wọ high heel pencil shoes sí ó máa báàdì gan ibikíbi tán bá wọ̀ lọ báyìí àwọn èèyàn gan máa kan sára sí wọn pé àwọn like aṣọ wọn tó bá dẹ̀ jẹ́ pé ẹni tí ò fẹ́ wọ skirt sí ó lè wọ ṣòkòtò náà sí ẹni tó bá wọ bíi jeans sí kó wá tennis tó make sense dáadáa kó jù lé lórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn báyìí wọ́n máa kó jẹ níbikíbi tó bá lọ ni ìyẹn fún off shoulder top báyìí àmọ́ tó bá jẹ́ pé kì í ṣe off shoulder top tó wá jẹ́ pé bóyá àǹkárá lẹ fẹ́ fi dára sí oríṣiríṣi ara la lè fa àǹkárá dá tẹ́ bá wo arábìnrin sí àǹkárá ni wọ́n fi rán off shoulder títí wọn ṣé wá rí off shoulder táwọn wọ̀ yìí sí ní apá kan wọ́n wọ high heel sí ẹ̀rí bí wọ́n ṣe dùn kò síbi tí wọ́n bá lọ ń sìn àwọn èèyàn máa mọ̀ pé yes èèyàn débẹ̀ tẹ́ bá tún wá wo picture kejì yẹn wọ́n tún wọ trainers sí wọ́n fi face cap sí wọ́n tún ṣe kíni wọ́n tún dùn sórí àǹkárá kan náà tó jẹ́ off shoulder ìyẹn lèmi ṣe sọ fún yín pé gẹ́gẹ́ bí obìnrin a gbọ́dọ̀ ní ẹyọ kan tàbí méjì off shoulder nínú wardrobe wa nítorí pé nǹkan tó gbayé kan ń sìn ni ẹ̀ kò síbi tẹ́ bá lọ tí ẹ̀ ní pàdé tó wọ off shoulder níbẹ̀ tí ó bá tún wá ń ṣe eléyìí ọ̀pọ̀lọpọ̀ off shoulder náà ló wà off shoulder mi sí ó máa ń ní cape ó máa ń ní blẹ̀blẹ̀ ní bíbáyìí bí èyí tó wà nínú àwòrán ta ní bíbáyìí tẹ́ bá rí arábìnrin tó wà nínú àwòrán ta rí bíbáyìí sí off shoulder títí ẹ̀ yẹn tún ní blẹ̀blẹ̀ tá à ń pè ní cape yẹn wọ́n wá fi ìsàlẹ̀ ẹ̀ ṣe body fitted tó jẹ́ pé ó dàbí pencil ṣètìrí pé eléyìí yàtọ̀ sí ètí arábìnrin tí bí wọ̀ yẹn free ó jẹ́ a shape àmọ́ eléyìí straight gown náà fi ṣe àmọ́ wọ́n ṣe off shoulder tó ní cape sí tó bá tún wá jẹ́ pé kì í ṣe eléyìí ẹ̀yin ará lé oríṣiríṣi style ẹ̀ náà ló wà lórí àwọn off shoulder tó jẹ́ pé ó máa ń ní cape tí mò ń sọ lọ lọ́wọ́ kì í ṣe àgbàlagbà nìkan ló lè wọ̀ kì í ṣe arúgbó nìkan ló lè wọ̀ ṣẹ́rí àwọn ọmọ kéékèèké wa yẹn náà látọmọ ọdún kan ọmọ tó bá ṣàti rìn àwọn náà lè wọ̀ ṣẹ́rí ọmọ tí ò tí ì rìn gan ọmọ tó ń fà gan lè wọ̀ nítorí pé ó máa ń lẹ́wà gan lára àwọn ọmọdé even gbà mí gan ju àwọn àgbàlagbà lọ tẹ́ bá wo náà àwòrán tí a wò yìí ẹ rí i pé àtìyá àtọmọ ló wọ̀ sọ́rùn ṣe rí i pé èmi tí mo sọ̀rọ̀ ń sìn mi ò parọ́ torí pé mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó jẹ́ pé wọ́n máa ń wọ off shoulder yálà aṣọ òyìnbó ni o tàbí aṣọ tí wọ́n ń lẹ̀ bí ìbàbí tó yẹ pa fẹ́ràn fún wọn ó máa ń lẹ́wà dáadáa lára àwọn náà kí tí wọ́n ń ṣe eléyìí nìkan ni àwọn àwòrán tó jẹ́ off shoulder tó jẹ́ tó ní blẹ̀blẹ̀ tó ní cape oríṣiríṣi ẹ̀wọ̀ ó ní àwọn àǹkárá míì tó jẹ́ pé àwọn àǹkárá Ìgbò tó jẹ́ pé ó máa ń ní star báyìí nínú oríṣiríṣi wọn náà ló wà tó jẹ́ pé ẹ lè mix ẹ̀ pẹ̀lú plain material ẹ lè ra plain material sísàlẹ̀ kẹ wá fi òun ṣe blẹ̀blẹ̀ yẹn àmọ́ máa jẹ́ off shoulder náà kò síbikíbi tẹ́ bá wọ̀ dé àwọn èèyàn báyìí wọn máa bẹjú ni tẹ́ bá wọnú àwòrán yìí àwọn ra plain black material wọ́n á fi àǹkárá yẹn ra mix ẹ̀ lókè àwọn òtí ẹ̀ wá nira wọn lára ẹ̀ rí bàtà tọwọ́ wọn ra wọ flat bàtà tó jẹ́ pé ó dókè díẹ̀ wọ́n ra wọ̀ sí wọ́n mú kọ́lọ̀ kan lára kọ́lọ̀ tó wà ní àǹkárá yẹn náà fi ra ṣe bàtà wá síbikíbi tí wọ́n lọ báyìí àwọn èèyàn wọ́n mọ̀ pọ́jọ́ tó wọ aṣọ ìjáde ọ̀pọ̀lọpọ̀ ló máa sọ pé I love your dress I love your dress ó mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà bíbá wọn ò lè rí nǹkan tó dáa kọ́ máa sọ pé ó dáa so ẹ ti rí àwọn style tó jẹ́ pé ẹ ti lè rán fún Christmas gan nínú àwọn aṣọ tàbí hàn yín tó jẹ́ off shoulder nítorí pé off shoulder ò lágbára ṣé torí mo tún wá fẹ́ sọ nǹkan fún yín pa off shoulder dresses ṣé láwọn off shoulder yín sí wọn ní ìdípẹ́ ẹ̀wọ̀n kan lé lórí kò dá rárá wípé ká wá wọ off shoulder ká tún wá gbé chain lé ó tí o kí ló dé nǹkan tá a lè wọ ní pé ká wọ earring irú èyí tó tóbi bíi tetí mi ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá wò pé eléyìí ti tóbi ju òun ò lè wọ ẹ wá earring tó gùn tó long kẹ́ wọ̀ sí torí tẹ́ bá wọ earring kéékèèké sí ó máa jẹ́ kẹ́ look too simple ó máa dàbẹ́ pé ẹ̀kùn jáde lọ sádùúgbò àmọ́ tí ẹ bá wọ earring tó tóbi sí àbí tẹ́ ṣerun tó tóbi dáadáa sí àwọn èèyàn máa rí pé ìjáde pàtàkì gangan ní ìjáde tí à ń jáde lénìí ṣẹ́túrì ọ̀pọ̀lọpọ̀ off shoulder dresses náà ló wà ọ̀kùn tán síbẹ̀ lóríṣiríṣi a tún ní ètò ń pè ní jumpsuit
ẹ lè fi off shoulder tí yín kẹ́ fi ṣe jumpsuit. Ẹ máa wò pé èwo á tún ní jumpsuit àti off shoulder. Lóòótọ́ ni ẹ lè rán méjì, tẹ́ bá rí tailor tó jẹ́ pé ó da dáadáa, ó máa bá yín rán tó jẹ́ pé ó máa lẹ́wà gan. Ṣẹ́rí òkè ló ń jẹ́ off shoulder, kò ní kankan ṣe pẹ̀lú sàlẹ̀, so ara tó bá wùn ilẹ̀ lè fi sàlẹ̀ aṣọ tó bá jẹ́ off shoulder dà. Irú eléyìí sì jumpsuit ló ń pè àmọ́ tó jẹ́ off shoulder. Ẹ̀yin náà ìwà arábìnrin, mo mọ̀ pé party tó ń lọ lọ́jọ́ tá à ń wí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa gba nọ́mbà ẹ̀ nítorí pé ó lẹ́wà. Bó dẹ̀ ṣe wà yìí kò dúdú kò pupa ni, ó kàn ṣáà jẹ́ chocolate, àmọ́ ẹ wo bó ṣe ra darun ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan tí mo sọ fún yín lẹ́ẹ̀kan ni pé irun tó bá pọ̀ ní kẹjẹ́ ká ṣe, kì í ṣe pé ká kàn ṣe irun tó simple àbí ká wọ earring kan tó kàn simple. Àwọn èèyàn ní káwá kún bẹ́ẹ̀ pé à ń jáde lọ sí jáde gidi, àmọ́ tá a máa ń jáde lọ sí party gidi, ẹ jẹ́ ká wọ earring tó jẹ́ pé ó máa ṣáná ni, tá a bá débẹ̀ àwọn gan máa mọ̀ pé yes èèyàn débẹ̀. Àti ìṣetán lórí ètò Miliki Express lọ́jọ́ tòní nítorí pé Níkẹ́ wà ń bẹ, mo sọ fún yín pé ká tó parí ètò nǹkan tó lòun ń ṣe yẹn ó máa fi hàn wá. Tọ́pẹ́ náà dẹ̀ tún sọ fún mi pé òun ní ọ̀rọ̀ púpọ̀ tó ń fẹ́ bá wa sọ, àmọ́ kí tó gbé wọn wọlé ẹ jẹ́ ká jókè lọ́hùn.